aso ludero oyo bi ojo olale wo bi osumari israel majesty oba sefiu olawale oyebola adeyeri keta ajirotutu kini aseyin titutu won sese gori apere awon baba la won abajo tawon agba ma fin so pe ni bi abegile wele we ti ru aye to ba ti laye lo mo oye ti hu ekunle high school 1987 set ti gbogbo eyan tun mo si royal set ni won da muso pelu kabiyesi aseyin titutu pe akuda kan topolo ase lagbara ejo baba ti o lase lenu ke kagboja lala olu akutupo awu loju ala mesi ojo 14/12/2023 ni IDGS Grammar School ilu Iṣẹyin dede ago mewa owuro nibi ti gomina ipinle Oyo engineer Aseyin Makinde ti won gbe opa ase fun alailua oba Sefiu Olawale Oyebola Adeyeri keta Ajirotutu kini Aseyin titun ti le Iṣẹyin ti won sese gori apere awon baba la won igba odun kan ni ekunle high school 1987 set ti gbogbo eyan mo ti royal set lo nkede